Orúkọ mi ni Ajíhìnrere Ọlọ́run ní mi ń lò Abraham Ajáò Àánú Yímíká. Ọlọ́run fi mí ṣe olùdarí iléeṣẹ́ ìránṣẹ́ Cornerstone Films International. Níbi tí Ọlọ́run ti mú àṣírí ìjìn jáde tó kọjá òye ènìyàn. Mo jẹ́ àkọ́tàn lábẹ́ orí ọ̀fẹ́. Mo jẹ́ Ajíhìnrere. Mo dẹ̀ tún ní orí ọ̀fẹ́ láti máa sọ ìjìnlẹ̀ Ọlọ́run ká ògo. Mo ń kẹ́yìn ènìyàn gbogbo láti máa wo Cornerstone Films Official lórí YouTube. Ó jẹ́ ìkànnì tí ẹ ti máa rí àwọn àṣírí tó kọjá ènìyàn tẹ́lẹ̀ níbikíbi. Àwọn àṣírí tó máa ṣiṣẹ́ níyè láti gbàdúrà ìṣẹ́gun àtọ̀nà àbáyọ. Àwọn àkànṣe àdúrà ọlọ́sọ̀ọ̀sẹ̀ a máa gbé síbẹ̀ tó a máa rí. Àwọn fíìmù tó jinlẹ̀ tí kìí ṣe àrúkọ a máa rí níbẹ̀. Ọ̀pọ̀ tó wọ́n ti ní ẹ̀rí wọ́n máa ní ẹ̀rí lórúkọ Jésù. Bó ti wá ń wo yẹn kẹ wá try kẹ subscribe. Subscribe yẹn kọ́ ìpátá jìgàn. Tó bá ti subscribe báyìí tá a bá ti gbé ní film sí àbẹ́ ní message sí ó máa dọ́dọ̀ direct ni. So sọ fún àwọn ènìyàn nípa channel yìí a máa gbé àwọn fíìmù tó jinlẹ̀ sí. Lè sọ fáwọn èèyàn nípa ẹ̀. Àwọn tó bá sọ fún lórí ẹ̀ tó bá wò ó máa kí ẹ. Orúkọ Jésù bẹ̀rẹ̀ bó ti subscribe lọ́dọ̀ ẹ̀wọ̀n lórúkọ Jésù àṣẹ́gun ni ẹ. And God bless you. Kìrìbáyìí ló máa ń kú sí. Wọ́n á wò ní bọ́ńbẹ́.
fi iya to je yin da. Yes! Yes! Agani! Egba mi! Ojo ma rebe. Gbogbo ara logun e. Eh? Ko de gba ton ba so fun mi wi pe ori oke ya. Kin to mo wi pe mo gboro gba ori oke lo. Eh? Ogun ale ni ma deyin. Mi gbo iru re ri. Ah ah. My dear. Imo le wa nlo ni kutukutu owuro yi bayi te wa n die ru. Koju ma re bi. Gbogbo ara logun e. Iya ti mo je loju alale ni. Mi je iru re ri. Iya ke. Loju ala. Ta lo na yin. Ati pe ki le se foni ton gan. Gbogbo ibere te nbere yen mi ti e mo e ti mo le dahun ni nbe un ti mo ko mo ni wi pe loju ala yen mo ri angele alaso ala to joko si enu ona ibi ti won ti na mi ti won fi ya je mi o de fi owo le ran o nwo mi ko ti e da si ha my dear she e ro pe e wa all right sha daju daju angel igbeni da mi lo ma je ki lo wa le fa ti angel ti a fi timi ko wa di ero iworan nibi ti iya tin je mi ah ero mi o ni gba ori oke iya se a wa ni jeun ninu ile mo bayi mi e wonu suit mi black yen e ma ri 5000 nbe e ma lo yin na o digba o da bo se wa be lo di baba ori oke ni bayi ah it is well o we olohun a so yin de o e gba bi o da lo wa to ti e gba bi lo wa bo da o daju yin to ba pa mi je bo daro je bo ku o je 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 Ala e de nwo mi iya de nje mi ah mi o ni gba mi o ni gba ni oruko Jesu iwe bora to nfi ara ni mi iwe bora okoko e ti a fi o ti aye mi e to nfi ara ni mi ninu mi to nfi ara ni mi ninu loju aye ni oruko Jesu o ye eso agbara na eso agbara na ni oruko Jesu iwe bora eyi to tin ba aye mi fa ni oruko Jesu mo pa ase fun yin ni oruko Jesu agbara ko ma bo lowo yin agbara ko ma bo lowo yin ni oruko Jesu mo lo si kabare mo ti awon mi bonu bo eje Jesu mo wa pa ase baye gbogbo ti e fi se agbara lori mi gbogbo eto ti e ni lori mi eje Jesu o ya ko ma so de lai agbara eje Jesu ko ma so de lai agbara ni oruko Jesu oro Olorun so wi pe Oluwa gbọ ohun mi Oluwa nitori ti awon alejo won dide si mi awon nini lara ni oruko Jesu gbogbo awon nini lara eyi to dide si mi eyi to ni mi lara ninu emi eyi to ni mi lara ninu ara eyi ti o je kini si mi ni oruko Jesu agbara ko ma bo lowo yin agbara ko ma bo lowo yin
ni oruko Jesu mo lo si Calvary ibi ti eje Jesu tin ko to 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 mo ta mi bonu bo eje Jesu mo wa pa lase fun yin gbogbo eto eyi ti ani lori aye mi eyi ti a fi na aye mi lara ni oruko Jesu o ye ko ma bo sonu ko ma bo sonu agbara aye ko ma di oko o ye eje alai lagbara eje alai lagbara ni oruko Jesu eje alai lagbara ni oruko Jesu eje alai lagbara mo pe lase fun yin ni oruko Jesu agbara ko ma polo yen agbara ko ma polo yen ni oruko Jesu mo ko lati di agbe iro o mo ko lati di agbe ni oruko Jesu gbogbo eyin ota eyi to tegun yin mi ga eyi to ni mi lara ninu ara ninu emi eyi to je ki nisimi mo pa lase fun yin ni da lo wa to si egba mi o ti re bora buruku yi ye da lo wa to si egba mi o ti rogun aye mi da lo wa to se wa tun mi sile ki ku o ninu ide ijiya ojojumo yi ejo da lo wa to se wa tun mi le ebura buku ti su ejo da lo wa to se wa tun mi le ki le bo si ta ejo egba mi o ebura buku ti su da lo wa to se wa gba mi ye aye ejo da lo wa to si egba mi oro re lo so wi pe awon alejo won ki yo mu mi sin mo ni oruko Jesu olua moko lati ma seru olua moko lati wa ninu ide arugbo ojo moko lati wa ninu igbekun gbogbo agbara eyi to so iseda ologun mi mole eyi ti o ja ki le jawun ni oruko Jesu eyi ti o le ja ki ma mu mi alafia ni oruko Jesu eyi ti o le ja ki ma gbe igbe aye eyi ti mo fa gbogbo agbara eyi to re wa laje mi sile ni oruko Jesu oluwa je ki agbara ko ma bo lowo dago ni subulu le ni waju apoti eri ogun to ja mi daye mi o oni lati subulu le ni oruko Jesu gbogbo ogun to ja mi ni oruko Jesu o ye ma wo e ma subulu le o ye ma subu e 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 ma subu babe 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 oluwa babe oluwa babe oluwa babe loruko Jesu babe oluwa babe oluwa babe ni oruko Jesu oluwa gbame oluwa gbame oluwa gbame eni lojo idande mi o e wa tun mi le o ma ti re ogun aye mi e bura buruku ti sun ejo igba mi iro lowo lati sile ku yi ati lati kuro ninu ije yi o ni mo ni ko jeje ni be e wa tun mi le jeje eni ti pe o ti dake iwo ni ogun agboya emi ni emi ati ebora ti mo ro ogun aye eniyan ni agbara aran mi wa lati ro ogun eyi ti a na ninu okunkun agbaye lati ro ni agbara eyi ti a na lati fi iya je iwu akanbi nitori na mo lo ase adabi kan ati ayafi mo fi pase fun ina adura iwu akanbi ko bere si ni ju ajoreyin nitori na iná ìtara àdúrà kan bí ó yá fọ́nà. ṣèbí nítorí iná àdúrà rẹ sì ń jọ òun ló fi ṣe tọfọtọfọtọfọ nínú àdúrà nítorí náà mo lo àṣẹ láti fẹ iná àdúrà rẹ pa. òkú ó fọ ìrẹwẹsì rẹ mo ta agbára àdúrà rẹ mo ta ní ọfà kó bẹ̀rẹ̀ sí ní rẹ̀ ọ́ nínú àdúrà kí o sì bẹ̀rẹ̀ sí ní sùn nínú àdúrà ó fọ ìrẹ̀wẹ̀sì rẹ ó yá mọ́ tá àyàn mọ́ra ní ọ̀fọ̀ ìrẹ̀wẹ̀sì gbà. olùwàgbàmí jésù gbàmí. Thank you.
Day.
Jésus Oluwa wa e bo le ju ta gbe saye mi fun pe e ma le wa pada loni Oluwa le bo loni te kile gbe won mi adua loruko Jésus oruko Jésus oruko Jésus Oluwa ile mo Jésus Oluwa wa wa gba le isi ofa oko ta ta igbe aye adua mi ta ta binu mi ti mi o fi le ja fa no mi loni Oluwa yo ko poru e so mi alagbara pada adua loruko Jésus oruko Jésus oruko Jesu tabule Oluwa yoko ko Jesu Oluwa wa loruko Jesu loni ofa tata enu mi loruko Jesu ko bayi na jade le ma de to le e ato to fala gbara loruko Jesu kile gbe won mi loni kidi aye o ja loni ko di ase ko ti ko abi e dada ku de ma se fun loruko Jesu ase nbo ni itu sile lani e sisin wa ni e sisin tu e emura de ashiri ba me ta ma tu ko lopolopo yi to wo yi so pa won yi ka ka kiri pa won yi wa si YouTube yi pe wa wo e ka won yo wo won yo gba isegun ka oke aye jile ju be lo o ti pe so ta won yo de won loruko Jesu ko ye ma se ya lo de ma sele a ti sin tu mo lona o ma to wole chana yi esa ki sibe ke ma wo ke ma ri awon ashiri jile lo shiri shi ma bo lai pe lo shiri shiri shi fo ida ida ti isegun loruko Jesu ko ye ti se o do le ti la be ni mo so Cornerstone Mission Academy Charity School akoko eni I go be there privately logun leko loyo Cornerstone ati bere afẹ lowo eyin mo lorun gbogbo lori e lati so din la e gbon ti am school ta mo bi so By the special grace of God, I'm the leader of Cornerstone Outreach Ministry, Cornerstone Field Ministry. It's a ministry with multiple visions. One of the visions is what we are about to explain now, which is Cornerstone Mission Academy, a charity mission school. What was the vision? That despite the financial problem of the whole world at the same time, we should go and start the mission school. But initially, when we started, we wanted to add some money to it. But God told us that we should go on pure charity to help the less privileged, to help the needy. This ministry, we are not here to depend much on earthly reward. This world is a temporal place. Children are God's heritage. We are not working for the parents, but the children. The children who are God's heritage. So, and we give God our reward here on earth and after this world. The children, they are the future of tomorrow. At this tender age, we can impact on them. Here in Cornerstone Mission Academy, we impart education and fear of God, word of God. You can only pay the fish,
when it's not dry. When fish is dry, nobody can bend it away. I guess for it. So as young as there is, now we can find something to life that can have meaning. This is not a religious issue. We have Muslim children here. Like we say children here. It's not a sentimental school. Here, as they're learning the education, still we impart the word of God in the heart and prayer. Prayer to break some fallow ground in life. To bring some causes, some lively causes that can affect their future. We pray to them now. Because many are just growing blindly, without caring about tomorrow. Those children, they put in a fasting, they pray against lineage and hereditary causes. This is part of what we are doing today. By God's grace. So now, we cry out because most of the boys that are teaching with us, God has used us to nurture them. By now, they are going to high institutions. We cannot hold them down. So we have very few ministers who are here on full time. You can hear from them. This school is a great vision. Give him to our daddy by God. And it's a place that every parent wants their children to be. This school started 2016, and we thank God for the grace given to us, for the student and the teacher that we are working together. I'm also the boxer of the school. We thank God for what God has done in the lives of many students that have passed out in this school. By the grace of God, I finished my senior secondary school at Cornerstone Mission Academy. So by this reason, I'm one of the graduates from Cornerstone. It's a free school, a school that children learn how to read and write, and we impart the word of God into their life. And we solicit for help. As a parent, as a guardian, and everybody. For now, the teacher we have in the school is within the ministry. We want to acquire teacher from outside. We need money to pay them. God has inspired our daddy to establish this school. So we need your help from overseas everywhere to help us so that we can meet up to the standard. And we pray that God will bless you all as you are doing it in Jesus' name. As you do so, God will bless you. Though to some people it sounds foolish. That is how it will be. Anything that God mandated someone to do, it sounds foolish to flesh and to human. But we thank God, God has helped us to impact to some children's lives. Some has come and go. Some has finished their primary 6 years to secondary school. Some has finished their SS3 here and moved to other school. By the grace of God. We are here to assist community, to assist the area. I want this school to go beyond even this community. The name of our school is Cornerstone Mission Academy. Papa, Ogun State. We have good teachers, she teaches very well. I want to be a lawyer in the future. The name of my school is Cornerstone Mission Academy. They teach us very, very well. I want to be a doctor. I am in Primary 5. My school is located at Papala and Togo State. Our teacher teaches us very well. I want to become a banker in future. I'm a student of Cornerstone Mission Academy, a charity school organized by Cornerstone Films to help the needy and those who don't have access to education. This school is a charity school, and this school is to help those that who don't have access to education. And I'm using this to plead all our lovers and those who are watching us to help us financially. And as you do this, may God bless you. That's where you see children of Cornerstone Mission Academy. May you recognize them. So, parents, some parents want the children here has testimony to give. Oruko mi ni Miss Kunle Esther. Mo ni awon ni ile eko Cornerstone Mission Academic lati gba ti ile eko iti bere
o ja ile eko ofe awon oluko to de wa nbe won gbianju won ko awon omo yen won fi oro eko fi ye won de tun tesi waju ninu oro olohun won fi gbogbo nkan ye won awo afẹ awon oluran lowo lati fowo sowo po pelu won nipa ran lowo owo ati gbogbo nkan ti ile eko yi to nilo e se olohun aran yin lowo. Cornerstone Mission School is a charity school with a lot of benefits, meaning they are not collecting money. It is free education for all. If my children are not performing well, or if they are not really gaining well from the school, I think I wouldn't have allowed them to continue in the school. So it means the school or the teachers are performing to an expectation. That is expectation of excellence. Since my children have been going there, I've been enjoying this benefit, and I am also contented with the level of their educational teachings. I like their way of conduct. I like their organization. And I think, to me, if an assistance can be rendered to this school, especially from outsiders, I think this school will go to places. Oruko temi ni Iyaafin Mayowa Anthony. Mo je kan ninu awon obi omo to n lo si ileiwe Cornerstone Mission Academy. Ti mo si ri ise ribiribi ti awon oluko na se lopolopo lori awon omo to n lo be. Paapa lori awon omo temi, mo ri igbiyanju won lopolopo. Tori be la fi n fi asiko yi be gbogbo eyin eniyan lati le mu idagbasoke ba ileiwe na. Tori gbogbo wa la mo wipe ileiwe ofe ni ileiwe na, sugbon a nilo iranlowo yin lati pawopo lati ran ileiwe na lowo lati mu ohun ti a nfe gogogan jade ninu ileiwe na. Oruko mi ni Iyaafin Gbaramasi Yemi. Mo je okan lara obi awon omo to n lo school Cornerstone Mission Academy. Won ki gbowo nibe o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ skul tí wọ́n ń gbowó níbẹ̀ wọn kọ́ wọn níbẹ̀ tó skul bíi tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ẹ fi Friday báyìí gan sef máa ń gbàwẹ̀ adẹ̀rí pàdúrà tí bàbá yẹn ń ṣe lórí wọn nítorí pé kí ni à ń rí yàtọ̀ nínú ayé àwọn ọmọ yẹn. Nípa ti ẹ̀kọ́ wọn náà ní kíkọ́ àwọn tíṣà wọn ń try gidi gan, àwọn ń try tọ́pọ̀ lọmọ bá dọ́ta tó bá débẹ̀ yẹn infact ó máa jí dìde. Orúkọ mi ni Mary Bamowo. Àwọn ọmọ mi lọ sí skul Cornerstone Academy. Mo dẹ̀ láìkí bọ́n ṣe ń kọ wọ́n bẹ̀ yẹn dáadáa. Àgàgà kọ́ bí mi, ó máa ń spíkì dáadáa. Tí n bá dẹ̀ yẹ ìwé ẹ̀wò báyìí, gbogbo ẹ̀ ló máa wà òkè. Ẹlẹ́ẹ̀kejì náà ìwé tiẹ̀ náà wà òkè. So a wá nídìí ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ àwọn èèyàn kán bá wa gbé skul náà sókè kó tún jù bá yẹn lọ. Now, we are crying, assistant. The government officials have been here trying to stop us. And why? Because the environment we face them is not much conducive. We have been founded children now. We haven't had that before, but still in the country, we just have. So by now, we want to get inside the school. We want to build a standard building, and we want to employ teachers outside. Some outside cannot do free work as a parent. So there's a land you already want to purchase. We are looking for money for it. We think that start working with it. Now, we need buses. We're going to pay children. Then, share salary. We want to build a better place for them. So, we'll do is that. So, I'm putting the vision out. Please come to our rescue. Come to our aid. Sowing into this type of vision. Head of these children to provide for you and open door for you. Yes, it's a task. God who has called us to do the work, we are part of it. God will arise to meet your needs in any area. And your children unborn will benefit from it. If you sow into this vision, you are sowing for children, you are sowing for children unborn in the other place.
And if not, you are sowing in the family. Because these children don't know what they've got wrong. Yet God that created them is praying. They answer the prayer. So we still need almost $2 million to balance the land we are starting with. One, we want to start the building. Building the classrooms, construct classroom. Want to get computers, the classrooms, want to build laboratories. We want to build an hostel for some people want to bring the children here. They'll be here in the camp, want to play with them in the school. So we need buses. Some children are far away to bring them in. So we need a teacher's salary. They want to go for the registration. If we have conducive classroom for them, it will be easy for women to come in and register it for us. So, and it's a vow. It's to remain a free school. But we need helping as philanthropists. Yes, individuals, companies, those who can come to help us. Come here and see. You can see the children talking. See the children, hear from them. So it's not a hidden vision. God bless you. So we call for help. There's no any amount you sow here that God will not pay you back. And God will bless you as you support us in Jesus' name. Amen. I want to bless God for being a part of this mission. Cornerstone Mission Academy. I'm a parent, and not only that, I'm one of the board of directors. When our father in the Lord shared the vision with us, we were very happy and delighted, and really, we've ever since then supported the mission. Because, number one, we knew it that we had a divine calling. This Cornerstone Mission Academy is a divine calling, though revealed to Baba, but embraced by all of us as well. And ever since then, let me quickly talk about the past, the present, and the future of this Cornerstone Mission Academy. I joined them about 2 years ago, and ever since then, I discovered that this school is a must, not only for people around us here, but for the entire generation, for the entire Nigeria, even if they be for the country around us. Because I discovered one thing, that majority of these, our thugs, and majority of all these idlum that we see around, start right from the young, from the infancy. And if we can rally around and catch them young, the Bible says, teach your child the way it should go. And when he is old, he will not depart from it. I discovered that catching them young will go a long way to make a very good nation. Because the children are our leaders of tomorrow. If we can have a generation that feared the Lord, the Bible says, when the righteous ruleth, there will be peace in the land. But if the wicked is ruling, if all these children, if we can catch them young, if we can nurture them young, of which this Cornerstone Mission Academy is a weapon. So I want to beg all of you and advocate for our support. I've been a parent by the grace of God. There is a little to which we can do without your support. That's why we are advocating for your support. We had a lot of line and activities. Number one, we want to build the debating classrooms, just as Baba have said. Not only that, there are a lot of people coming from outside, of which they need a debating accommodation. Not only that, we need school buses,
just to convey them from where they are, because a lot of them, they live very far from school. All these things, Baba, have been struggling. And some of us that have already catch the vision with him will be struggling, but there is an extent to which we can go. That's why we are calling on you. Because not only that we have a divine calling, we are hoping that these children, they are going to have a desired destiny for them in the near future. And as Baba have said, a lot of government of Israel, they've been parading and they've been coming, patronizing us, that we need to get the school registered. Please, we are advocating, we are soliciting for your help and for your support. Hoping that this calling is a clarion call. It's call for everybody. We have a desired future for this school. I wish that the school could be very big with your support. Having a befitting classrooms, having a befitting hostels, and a very good working school buses that will be conveying all these children from their various houses, and hostel for those that will be living in the school. I, as a parent, am really, really enjoying what the school has been doing. My child is there with them. Not only that, myself, I'm part of the board of directors, and we are soliciting for your help as well. Hoping and believing that God will use you mightily. Thank you.